lòpó lé o afẹ̀rẹ̀ bòjò jíire nísàárẹ̀ tó bá wẹ̀ mọ́ kó jíire tó bá wà afẹ̀rẹ̀ bòjò kó jíire àní tí Adésínà Olúwagbénga Jíbọ́lá ẹ̀kọ́jì bá ti jíire àbùṣebùṣe Olúwagbénga o ọmọ ọlọ́jọ́ ìbí òní okú ayọ̀ okú oríire oríire ìyá bá ọ kalẹ̀ lọ́lá ọlọ́run ọba mi àláwùrà Olúwagbénga Jíbọ́lá o bó gbó kó tọ́ o bó fèrèsì tóbi ayé tẹ̀sìn ò jẹ́ rí ìrù ẹ̀ á máa jẹ jù bẹ́ẹ̀ lọ ni ibi táwọn òbí rẹ̀ ò lè dé láyé lágbára lọ́wọ́ ọlọ́run wàá débẹ̀ wàá tún jí pẹ̀ lọ lágbára bàbá òkè ò ní kú dọmọdáyànù iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́ ayé rẹ̀ ò sì ní dìdàkudà àgbà náà ò ní wọlé tọ̀ ọ́ nínú ọdún tuntun tó gùn léyìí àti jù bẹ́ẹ̀ lọ lágbára bàbá òkè Olúwagbénga o èmi ò wá ní kọrin ewì fún ọ kí n má délé bàbá rẹ Ìjẹ̀bú Gbónilé ọmọ odò Balógun ṣebí wọn lọmọ orí mọ Lucy ọmọ ọlọ́jà gbó ọmọ amọ̀bí orí ń bẹ́sẹ̀ rè orí ló máa lásìkí ọmọ onígbó àdésúre òrìṣà jẹ́ ńlá bí onígbó yìí ọmọ agbọ̀rọ̀ òkú palẹ̀kùndé ọmọ ojúromí tó fàkọ́bí tiẹ̀ tún lù ú ṣe ọmọ adẹrú bí ẹni daran ọmọ olóríkì tó yìí gbó gbọ́dọ̀ gbọ́ ọmọ onígbó mẹ́fà ọmọ Balógun ọmọ alékè jagun ọmọ alélégún mádẹ́yìn ọmọ oníyàn ọjọ́ kẹfà tó ń yọrùkú lálálá Olúgbénga ìwọ ni mò ń kírun àṣèyí àṣàmọ́dún ṣẹ̀mí ọlọ́run ọba oníjó fa èyí ṣàṣe mọ́ o mà ní fèyí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba mi òkè wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nínú àlàáfíà Adésínà Olúwagbénga Jíbọ́lá o ta ló ní kí n máa kì ọ́ kórì rẹ wú ìránṣẹ́ ọlọ́run alààyè pásítọ̀ Fẹ́mi Ọládépò ló ní nkọrin fún ọ kí n sọ fún ọ pé kò ní já ṣe mọ́ kò ní já ṣe mọ́